Yemiadeiye1 this. Yemiadeiye1 this. Abẹ́dún Ayorinde àkí Akure ọjọ́ rẹ̀ má lè jẹ́ oríire. Oríire. Ńlẹ́ o Ayorinde o mo bá ọ yọ̀ kú oríire. Má gbọ́ ọjọ́ rẹ̀ lè ní jẹ́ dùnú ṣubú láyọ̀ ọjà sọpẹ́. Bí ọdún ọjọ́ gradation rẹ̀ lè ní jẹ́ ọjọ́ bí rẹ̀ dẹ̀ ló tún jẹ́. Ìbẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ má dàbí ìyá lójú. Ọmọ tó bá fojú sí ó ní láti padà yege. Ìwọ kọ́ṣẹ́ ó sì yege. Ayorinde ọ̀rọ̀ rẹ̀ já sọpẹ́. Ọjọ́ bí rẹ̀ lè ní ti jẹ́ happy birthday to you. Abíọ́dún Ayorinde àkí oríire. Ọjọ́ bí rẹ̀ má lè ní jẹ́ òkú oríire. Ayorinde òkú oríire. Kí ọmọ láyé rẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ ló ké pè mí lónìí tó ní mọ̀ kí ọ dáadáa ni. Your big sister ọlá mi pọ̀ sí ló pè mí lónìí tó ní kí o wò lóríire. Ó ní Ayorinde happy birthday to you. Kó má fọdélé ìṣàṣemọ́ kó túbọ̀ ṣọ̀pọ̀ ọdún láyé. Akure olóyè mẹ́kùn nílé o Abíọ́dún. Ọmọ Akure olóyè mẹ́kùn ẹ̀yìn lọ́mọ alágàdá. Ó máa bú dá sílẹ̀ bùkésì tó ń tún fọgbẹ́nu pani. Ṣé fẹ́yìn lọ́mọ wa ọmọ ẹkùn ẹ̀yìn ni. Akure ló ní Dèjì yé wọ́n ń pẹ́ Dèjì lálàjàre. Ọmọkùnrin tó kò bọ̀ wálé wọ́n fi àgàdà péré. Ọmọbìnrin tó kò bọ̀ wọ́n fòsì mẹ́lọ pẹ̀kùn wálé. Àmúlá méjì sójú ṣẹyẹ. Abíọ́dún Ayorinde òkú oríire. Ọjọ́ ayọ̀ rẹ̀ lè ní jẹ́ òkú oríire.